Òjò ìbárọ̀ apàgbín, ọlá ìkarahun nìgbín ń jẹ. Òjò ìbárọ̀ apàgbín, ọlá ìkarahun nìgbín ń jẹ. A ti sọ ṣáájú àsìkò yìí wípé òwe ni àkójọpọ̀ ohùn ẹnu àwọn àgbà tí ó ní ìtumọ̀ ìjìnlẹ̀. Òwe jẹ́ ohùn ẹnu àwọn àgbà tí ó ní ìtumọ̀ ìjìnlẹ̀. Tí a bá wo irúfẹ́ òwe tí a pa tán yìí, ìyẹn òwe tí ó sọ wípé òjò ìbárọ̀ apàgbín, ọlá ìkarahun nìgbín ń jẹ. Mo ní láti rán wa létí wípé a ti sọ ṣáájú wípé a ní ọ̀kan òjọ̀kan òwe tó jẹ́ pé wọn a máa ṣiṣẹ́ pọ̀, tàbí pé ìtumọ̀ wọn nígbà míì nígbà tí a bá lò wọ́n a máa jẹ́ bákan náà. Irúfẹ́ òwe bẹ́ẹ̀ ni òwe òjò ìbárọ̀ apàgbín, ọlá ìkarahun nìgbín ń jẹ. Lédè mìíràn, Yorùbá tún lè sọ wípé ọlá àbàtà ní módò sàn, ọlá baba ọmọ ní mọ́mọ yan fanda. Ọlá àbàtà ní módò sàn, ọlá baba ọmọ ní mọ́mọ yan fanda. Tí a bá wo irúfẹ́ àwọn òwe wọ̀nyí, ó ń sọ nípa àǹfààní tí ènìyàn jẹ nípasẹ̀ ẹnìkan. Nígbà tí ènìyàn wò wípé tàbí nígbà tí ènìyàn jẹ àǹfààní kan tí kò ṣiṣẹ́ fún, tó ń rí oore ọ̀fẹ́ kan gbà tí a wò wípé kò tilẹ̀ tọ́ sí i, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ń ṣẹlẹ̀ látàrí dáradára tí bóyá òbí irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n ti ṣe ṣáájú àkókò náà. Lẹ́yìn tí a sọ wípé bóyá àwọn òbí irú ẹni bẹ́ẹ̀ wọ́n ti dami síwájú ṣáájú àkókò náà tó mú kí irú ẹni bẹ́ẹ̀ máa tẹ ilẹ̀ tútù. Òjò ìbárọ̀ apàgbín, ọlá ìkarahun nìgbín ń jẹ. Akínọlá Ọlámídé lorúkọ tèmi ń jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Ọlá àbàtà ní módò sàn, ọlá baba ọmọ ní mọ́mọ yan fanda. Tí a bá wò ó, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni wọ́n ti ṣe ọ̀kan òjọ̀kan oore ṣáájú, tó jẹ́ pé bóyá nígbà ayé wọn tàbí nígbà tí wọ́n tilẹ̀ ń ṣe irú oore bẹ́ẹ̀, wọn ò ní oore ọ̀fẹ́ láti kẹ́san oore náà, ṣùgbọ́n tó jẹ́ pé ọmọ wọn ló padà wá ń kẹ́san irú oore bẹ́ẹ̀. Tí a bá wò pé kí ló dé tí irú ọmọ yìí tó fi ń ṣe nǹkan bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́, tí bóyá táwọn èèyàn tiẹ̀ wá tí wọ́n takò ó, ènìyàn tó bá mọ bí ìtàn náà ṣe bẹ̀rẹ̀ lónìí, ẹ fi kalẹ̀, ọlá àbàtà ní módò sàn, ọlá baba ọmọ ní mọ́mọ yan fanda. Ìyẹn ni pé ó ní ọlá ẹnìkan tí ó ń jẹ. Tí a bá wo ìgbín gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ẹranko tí Ọlọ́run dá náà ni, a rí i wípé ìgbín ó ní ìkarahun. Inú ìkarahun yìí ni ìgbín máa ń gbé. Ní gẹ́rẹ́ tí òjò bá ti fẹ́ rọ̀, ìgbín ó kárí wọnú. Kò sí bí òjò náà ṣe lè pọ̀ tó, kò ní kan ibi tí ìgbín wà. La fi sọ wípé òjò ìbárọ̀ apàgbín, ọlá ìkarahun nìgbín ń jẹ. Bóyá nígbà tí ènìyàn bá ṣe ẹ̀ṣẹ̀ kan, tí a sì rò pé bóyá wọn ò bá wí gidi gan-an, ṣùgbọ́n nítorí tó ti ṣe ṣáájú tàbí nítorí tí àwọn ènìyàn rẹ̀ kan ti ṣe ṣáájú, tí a ò lè bá irú ẹni bẹ́ẹ̀ wí ju bí ó ti yẹ lọ. A rí i pé irú ẹni bẹ́ẹ̀ la máa ń lò wípé òjò ìbárọ̀ apàgbín, ọlá ìkarahun nìgbín ń jẹ. Lédè míì, a lè sọ wípé ọlá àbàtà ló módò sàn, ọlá baba ọmọ ló mọ́mọ yan fanda. Èyí ni ọ̀kan lára àwọn òwe Yorùbá àti ìlò wọn. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Ẹ wá subscribe sí YouTube channel mi, Ọlámídé Ọlá àbàtà, ká tún lè gbádùn ara wa dọ́ba lórí ọ̀kan òjọ̀kan òwe Yorùbá. Ibi tí ẹ ti mú owó kò ní tán bẹ́ẹ̀ o. Àgbàrá kì í fò kòtò, ire ò ní fò ẹnì kọ̀ọ̀kan wa. Ire o.